ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أدعوكم الله مع الله سبحانه وتعالى، ترى الصلاة في نبي محمد صلى الله عليه وسلم كي يلوم على لوم كما باب دعوة صحابة شي لوم أمر عليهم شي كما بوني كالكوا على لا إله إلا الله بلوغ الله الله سبحانه وتعالى أما تستوجه لوري تفسير سورة الحجر لتري آية 19 بيورا بيكوي تي أورو أوجو كالون بني أبيو أما لو أما بو إلي يوني أورو كان لو ولوري كسورة ميجي لوري لو داس بوبي نكني تبغى بقى يقول نتاريني ونو لابي كاكا وجو كانين بي ونطن ون وتي في سلام وسلة هلا نو الشمس تجري هلا نيه اليوم أما الله أما الله تطمع سيبين إيجين كانتون بي لجو كان gẹgẹ bi awon onimajile laye ijohun ti won se fi enu le pe ile lo nlo lo nbo oju kan lo run be ile lo nyi kaakiri oju kan ni orun be eleyi gbolohun to ta kwaya alqur'ani ni awon geographers awon scientists ni johun ton fi enu le ni ṣugbọn lasiko yi ọ̀pọ̀lọpọ̀ wọn náà nìyí wọ́n ti fi rinlẹ̀ nínú àwọn ìwádìí wọn tuntun wípé aṣẹ́mùsù tẹ̀jìrì oòrùn táàrí ni kò mọ abẹ lójú kan o oòrùn a máa lọ a sì máa bọ̀ ọlọ́run allah subhanahu wa ta'ala ni aṣẹ́mùsù tẹ̀jìrì lè mustaqarri laha ọlọ́run ni ẹ̀rí oòrùn àṣẹ ohun ọlọ́run ọba ni كما الله كما بو لمستقر لها بالله وبا شبالا شبو الله كبا لجو لله تتيني كان تنوى اللي بمان كويني أبيت أبيت تتيني جمع سبا رو شي إلي شبالا سلا ساني أبي إلي أبوري روبوتو أبي إلي أو بارسة أتماري روبوتو eléyìí ọ̀rọ̀ tí ẹnu kò lé lórí lára àwọn afẹ́ ẹlẹ́sìn àwọn afẹ́ sunna so kìí ṣe tí yẹn fi máa mọ mùsùlùmí tó dúró déédé àbí tá a fi máa mọ onísunna tó ka ẹ̀sìn kún ṣùgbọ́n èyí tó lékè nínú ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta òun náà ni ti gbẹ̀yìn ó pẹrẹsẹ bákan náà ó tún wá rí rògbòtò nǹkan a sì máa rí bẹ́ẹ̀ lóòótọ́ àwọn àgọ́ àjókòó kan bẹ bí ẹ bá dé àyè àwọn lọ́balọ́ba láti máa rí wọn á gbélé rìgìdì báyìí kìí ṣe bí igi kìí ṣe ké kìí ṣe rin bí domodomo fẹ̀fẹ̀ báyìí ni afẹ yóò fẹ́ bó ṣe wá fẹ́ ni jẹ̀mọ́ ó tún rí roboto bó ṣe rí pẹrẹsẹ ni ó tún rí roboto so eléyìí ń jẹ́ kó yẹ wá yí pé èyí tó lékè nínú ọ̀rọ̀ òun náà nìyẹn
oni pe bo se ri perese be lo tun yorogoto wa alqaina fiha rawasi olodun ni e wa ri ile ohun olodun oba ohun fi awon oke la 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 ohun fi de male ti se po olodun oba ni kagara ko le pase fun le pe iwo ile ma duro mami ma won eyan lese bo olodun baba ti ma dara ni ikagara ko to de ko olodun fi oke de le male o fi sagbara ni olodun fi sakole wa lori ni eleyin ni o possible for me de niyan bo me de ni o ba gbele duro jama yo ni ipele yo si ni opo to ba ni kan ti o ni keji ile wo bi kan ma ti wa so pe ko ti e wa le ni medeji ko si le kan ti nbe ti o ni foundation ti o ni pele bẹ́ẹ̀sì ni kò sílé kan tí ó mọ ọbẹ̀ tí ò ní ní nǹkan tí wọ́n so pọ̀ mọ́ra wọn tí wọ́n fi di tí yóò mọ̀ gbé ọlọ́ni wa sàmá ọbẹ̀ni iná àbí àìdí ọlọ́ni ẹ̀rí sàmá agbára ohun ọlọ́run ọba ló fi gbèrú bẹ̀ àìdí bẹ̀ kú wà agbára ni ìkápá ọlọ́run ọba ni kò lópo kò lóko rárá bó ṣe wulẹ̀ kó mọ tó gbé dúró ẹ sì gbọ́ nínú tàn kó sọ́mọ ìjábọ́ rí kò sì ní jábọ́ tí èdè gbẹ̀yìn ayé nígbà tó lọ́mọ ọba tí ó jẹ́ kí sánmà kó mọ gbọ̀n kú kú bí ẹ̀gbọ̀n òwú tí ò ní sí tá ń pè sánmà má ilẹ̀ náà nìyí ọlọ́run ó pààrọ̀ rẹ̀ fún wa ọlọ́run ó bá dálá rẹ̀ yóò yí padà fún wa jẹ̀má ọlọ́run ni wa pọ́yìn náà fi yára wá sí ọlọ́run ni ẹ̀rí ilẹ̀ òun ọlọ́run ọba òun fi àwọn òkè ńláńlá òun fi dè mọ́lẹ̀ àwọn tí wọ́n ń pè ní sociological àwọn archaeologist àwọn ó mọ ilé yìí dáadáa wọ́n mọ àǹfààní tí òkè tó ń ṣe pẹ̀lú lẹ̀ wọ́n á mọ̀ dáadáa wa anbatna fiha min kulli shay'in mawzun olodun eleyin na ohun tun wa gbin o gbin sori ile gbogbo ti mele pata lo ni osunwa lo ni oniwa lo ni ala lo ni ti o to si lo ni ti o ni to si lo ni igba ti o lo da laye ti o ni se mimo be ni mawzun gbogbo nǹkan ń bẹ pẹ̀lú súnwọ̀n kódà tó fi mọ́mọ́ ènìyàn gbogbo wa la nígbà la lásìkò bẹ́ẹ̀ ni ẹ̀rọ mọ́mọ́ èèyàn míì níjọ́ tó wáyé náà ni ó padà wáṣínú títí ẹ̀nu òṣùwọ̀n tí ẹ̀tọ́ làwọn bá fún nílé ayé nù ìwọ̀nba tẹ́gùn tí ó jẹ́ títí ẹ̀ náà nù kò jù bá ń lọ ìwọ̀nba àwọn èèyàn tí ó gbóhùn wọn náà nù ó ti gbọ́ ó ti tán náà nù ẹlòmíì bóyá ọ̀sẹ̀ kan oṣù kan ọdún kan ẹlòmíì lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ tọ́ àwa rẹ̀ nìkan tó wá wáyé rí tí ìṣẹ̀lẹ̀ rẹ̀ tí ò wá ní òṣùwọ̀n lọ́dọ̀ ọlọ́run ó lóṣùwọ̀n bẹ́ẹ̀rí ọlọ́run bá lọ ó bàbọ̀ nínú àlàyé ọdún tó bá yá wàmí ń kún mi rọ́dù ilẹ̀ àrídálẹ̀ ọmọdé ọlọ́run ní àwọn tó bá dé stéèjì bẹ̀yìn nínú yín stéèjì mẹ́jọ olóńbẹ fún ọmọ nìyẹn àwọn onímọ̀ wọn a máa pè ní psychological development ọmọ ènìyàn ọmọ ènìyàn ṣe ń dàgbà 0 to 2 2 to 4 4 to 7 7 to 15 15 to 25 25 to 40 lọ bẹ́ẹ̀ tó bá ti di bó ti di bí 70 65 sí 70 last stage ni yóò kù alábí wa muhammad sallallahu alayhi wa sallam ó ní amir ummati ó ní ìṣẹ̀mí àwọn ẹ̀dá ní àsìkò lọ́lọ́run ọba gbóhùn dìde bẹ́yìnà 16 wa 70 wọ́n á máa lò ìṣẹ̀mí wọn láàrin 60 ogún lọ́nà mẹ́ta ọgọ́ta àti 70 ni àádọ́rin ó ní akọ́lóhùn díẹ̀ nínú ọmọnìyàn
ما يبلغ الثمانين دين دي يعني يعني ما دي 80 دي يعني دي 80 تانا باسي وو تا وو تا ارغو دورو تانا بي سو يي اولودو اورو دي سو دي كان لو كو لو سون وا باو مي ني يان سي ني او سون وا تي او لي تي او ني دين in tin yo je bi yo ba je tan in tin yo mu bi yo ba mu tan in tin yo gbo bi yo ba gbo tan ko ni fayele yo exhaust gbogbo nto lohun oba to ti kadara pe yo je tin to hun jama koda ko ni se ko kinkini bayi gbagbo awa muslimi to si je kokan omo eniyan ba lelele adati pa desi kititi ye ko ni papo mo temi tete mi no ni papo mo titi e kilo wa de tin wa loju kokoro sin tin be lowo re Allahu akbar kilo wa de to won o wa loju kokoro sin tin be lodo titi mi kilo wa de to das pe to iwaye waye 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 ta mo wa waye ni yi ta wa nta fe je ta fe mu eleyin ni wa mu wa ka wa gbagbe nto lohun tori e da wa nba ba ko ti mo pe in tin je o ni bo sodo titi e iti wono o si je oni bo sodo titi mi jama kilo ku oro la lele jama wallahi oro la ibana mo so woni kira kita ko dola ka sise bi eru eh Allahu akbar kinya se ko fori ste bi ise ni e mo se ni e fi lowo ni lo sodun ade lo si bi mata lo so shodi ah awon yen sise amo ise ni yi ko so ni dolowo be ni to e pe o ikole ikole o ni yo fin dolowo ni ko ye kara ni kan kara won yan kan kan mo kan ko se kan lowo elemi ikole o se tare lo bono o ba ti e ba fe ka ti e kole jama nabi sallallahu alaihi wasallam o ni inna ruhal qudus o ni jibril نفست اروعي جبريل سورو سيمي لوري اوكان بما من نفس منفوسا كو سي امي كان يالا امي اوما نيان ني ابي امي نكان مي كو سي امي كان تو با وايي كو ني كورو لاي او افي تو با تي تولو غوغو نتو لون با كادا افي تو با تولو تان جماعه سو ني كالو كو اولون داوا eri bilwazn pelu sunwa tawe yenu baba su bi eranku na bakana ni kama ti so awon nkan ogbin lori na ran agbado efo gbugbu ta ngbin ta nje olohun lo nda agbara olohun na fi wu iye ti o si mo wu si o yo olohun igba ti mo wu si o yo olohun anfani ta lara won o yo olohun e ta ni ri o yo olohun gbogbo e lo nbe lo sumo lodo olohun ninu sahihu muslim anabi sallallahu alaihi wasallam oni ko si aarin omo niyan kan abi igbo kan abi awujo kan ninu awujo ye eda lorile tolohun o ti pin iye ojo ti o ro nbe iye orun ti o mu nbe iye oru ti o mu nbe lawon asiko kan awon igba kan yeni wipe ojo ti o ro Nigeria olohun ti nbe nu mimo si olohun bene ko de se olohun obo o se fun oni sugbon ese o ma dama a ma fa tolohun fi n gbe awon nkan mi kuro fun won ninu tolohun oba to ti pele se kale fun won dada o madama ijupa juse sile fo madama a ma fa ti ore olohun oba tun ma lekun lodo eni re pe nigba mi latara ise olohun o ka ojo kuro le ojo ni ti ngba ti o ti wa ro ni o ti lo nanu be ko olohun o fi ke awon elomi a fi se ke won a fi sanu won afi fe mi mo ori han si won waj'alna lakum fiha ma'aish
ومن لستم له برازقين الله ني تي با ولي دادا و الله با غبي كان فون يي ني اوسو و فانفاني يي نا ني يا الله و با يشي الله ني تي وا غبو وجعلنا لكم فيها معايش الله ني غبو نتا في سوري لي فون يي افي شي معايش فون يي انا جي انا مو انا لو انا ني ana gbo bukata gbogbo ti o me eniyan ta nje ta mu ta nwo ta na kodà to fi mo owo ta na gbogbo e pata inu le lo tin jade inu le ni de ba laro jinle dada to laro jinle inu le ni wo to tan inu le ni inu le to bi pe bẹ́ẹ̀ rẹ̀ bá róúnjẹ jẹ tí ò bá rí koríko jẹ kò tẹ̀lé sẹ́ràn koríko tí wọ́n rí jẹ náà fi lálàáfíà náà fi ṣẹ̀mí náà fi ṣẹ́kù ẹ̀wọ̀n kama ṣọlọ́fin ní wọ́jẹ̀ àná lẹ́kùn fi yẹmọ àyíṣ àfi ìṣẹ̀mí yín jíjẹ múmu yín àfi sórílẹ̀ ilẹ̀ súnmọ́ wa orí ilẹ̀ là ń gbé ọlọ́run tí wọ́n ṣe ìjẹ múmu wa ní rọrùn lórí ilẹ̀ ọlọ́run bá fi jíjẹ múmu wa sókè sánmà jẹmọ́ kò mọ sí táàmà ṣe làlúrí yóò mọ̀ gbé wa débẹ̀ ẹ́ bàbá àti ẹ̀mọ́ ọlọ́ta ní padà wáyé mọ́ làlúrí yóò gbé wa débẹ̀ fa yes làlúrí yóò gbé yàn débẹ̀ ọlọ́run lòun fi jíjẹ múmu wa iná wa ètò ìṣẹ̀mí wa òun fi sórí lẹ̀ wẹ́mẹ̀ lẹ́sùtùmù láwọn bí rọ́ọ̀sìkì ọlọ́run ní abẹ́yìnlẹ̀ ń ṣe àríṣìkì fúnra yín ni ṣẹ́yìnlẹ̀ pèsè fúnra yín abẹ́yìnlẹ̀ tó ń pèsè fún yín tó ń fún yín jíjẹ mọ́mú kìí ṣọ̀gá rẹ níbi iṣẹ́ bẹ́ẹ̀ ni kìí dẹ̀ ṣe ìjọba tán sanwó oṣù ọlọ́run ló ń pèsè ọlọ́run fi sọ fún wa nínú àyà mi ọlọ́run ni wà láì tẹ́kùtò ló àwòlẹ́ àdẹ́kùn ọlọ́run ni àwọn ọmọ yín tá a fún yín ẹ má gbẹ̀mí wọn khashiyata imlaq fún ìpayà òṣì nahnu narzuquhum wa iyyakum ọlọ́run ni àti ẹ̀yin àtàwọn ọmọ yìí òun ọlọ́run ló ń pèsè àrísìkí kí náà ń pè bẹ́ẹ̀ nǹkan lo ẹ̀dá ntẹ́dà bùkátà láti fi ṣẹ̀lé ntẹ́dà bùkátà láti fi gbélé ayé tílé ayé ó fi rọrùn tílé ayé ó fi dùn yínyín tí ó fi lẹ́ṣọ̀ọ́ ntàpẹ́ rísíkù nìyẹn rísíkù ojú máa ń lù lọ ojú máa ń lù lọ kò sẹ́ni tí ò nídìí rísíkù bẹ́ẹ̀ ni gbogbo ọ̀ràn rísíkù sẹ́ni tí ò nídìí rẹ̀ àmọ́ máa lù wọ́n lè nífẹ̀ẹ́ máa ń lù kan kí ni máa nífẹ̀ẹ́ máa ń lù náà máa ń lù kì í ṣowó owó kan náà ń pè máa ń lù kúlù máa tẹ̀mí lù eléyìí nàfsù gbogbo tẹ̀mí bá ti ń jẹ̀ràn náà ń pè ní máa lù máàlà tẹ̀mí lù máàlà ó fi lọ ó fi síbi kan ó fi sapá kan ìṣó ibi ẹ̀mí rẹ bá fi sí nínú ọrọ̀ nínú dúkìá máa ń lù tiẹ̀ nù ọlọ́run ló ń pèsè rẹ̀ ẹrẹ lómi a ní ọmọ kan tó ti bí ti tó ẹlòmí sì ni ọmọ ẹ ti pé 20 oṣù ń bẹ lọ́run ọba sí tẹ́mi tí ẹ fi ṣe nù jẹ̀mọ́ ṣùgbọ́n rísíkù ẹ̀há kò sí tó fẹ́ mú tẹ́mi rẹ̀ fẹ́ mú tí kì í ṣe rísíkù kò sí nǹkan náà rísíkù ni owó ń bẹ ń bẹ ọmọ ń bẹ ń bẹ ìfọkànbalẹ̀ ń bẹ ń bẹ ẹ̀mí gúngún ń bẹ ń bẹ àlàáfíà ń bẹ ń bẹ inú dúdú ń bẹ ń bẹ gbogbo eléyìí rísíkù ni rísíkù ni orúkọ ọlọ́run ni arzak ọba tí máa pèsè àrísìkí jẹ̀mọ́ ọlọ́run ni wàmẹ lẹ́sùtù lẹ́hùn omi ọrọ̀ sípì ọlọ́run ni abẹ́yìnlẹ́ tó ń pèsè fóun ọlọ́run tẹ́lẹ̀ ń fóun ọlọ́run jíjẹ ó lẹ́ ń fi àrísìkí àbẹ́yìn lẹ́ ń pèsè fúnra ara yín a pèsè fúnra wa dípò àlàfẹ́ pèsè fọ́lọ̀
ọlọ́run ọmọ ẹ̀kọ́lọ́tù dínú wọlé sílẹ̀ lè àbìdún ọlọ́run ò dáwà lùdẹ̀nú àtàwọn ènìyàn lásán àfi tó bálẹ̀ balẹ̀ mọ́ sí wọn lọ ma orí domi ní homi rìsíkì ọlọ́run ò béèrè àrísìkì kan àwọn ọmọ wọn sọ pé ọpẹ́ ló ń jẹ ọlọ́run ìsọkúsọ ọ̀rọ̀ ni wọn jẹ ọmọ wọn sọ bẹ́ẹ̀ mọ́ bàbá tí ń gbá wọn tí èṣe mùsùlùmí bá ń sọ bẹ́ẹ̀ a máa mọ̀ pé n tó bàjẹ́ lára yín tiẹ̀ jù bá ń lọ lára náà tún lélẹ̀ ká má ti wọ́ sáwọn ata tó wá jẹ́ mùsùlùmí tó bá gba mọ́ṣáláṣí gbòmí kọjá láàárọ̀ tó máa ń ṣàdúà ẹ mọ̀ gbá wọn àfa mbẹ́ ìwọ ni a tọ ọpẹ́ ọpẹ́ lọ́wọ́ béèrè lọ́wọ́ wa oúnjẹ ọlọ́run nu àyè sọ bẹ́ẹ̀ ìròyìn ọmọnìyàn ni kò jẹ́ kó mu ọlọ́run ọba kì í jẹ bẹ́ẹ̀ ni kì í mu so ọpẹ́ tọ́ òtí ẹ̀ ló ń jẹ́ kankan tẹ́ fẹ́ fún jẹ bẹ́ẹ̀ dúpẹ́ fọlọ́run ẹ tó fi gbà sí ni kì í ṣe pé bẹ́ẹ̀ ṣe wá bẹ́ẹ̀ àìmọ́ dúpẹ́ yín nìyí ó dín ọlọ́run kù rárá bẹ́ẹ̀ bá dúpẹ́ ẹ tó fi gbà sí ni ń ṣe kárútún láti dánilẹ́kùn bẹ́ẹ̀ bá dúpẹ́ ẹ tó fi gbà sí ni ọlọ́run ló ń pèsè àrísìkì ẹ rí ọlọ́run ló ń wọlọ́ọ̀bá ní kíni vẹ́ńkú ní lọ́há wọ́rọ̀ záàkú vẹ́ńkú wátìlímọ̀tì ọba tó ń pèsè jíjẹ mọ́ mọ́ni jẹ̀má àrísì tá a mú wálẹ̀ kan ní títí jibril aleyhisselam tánàbìnrin jibril sọ̀rọ̀ sórí ọkàn òun ipe ẹ̀mí kan ò ní kúrò láyé àfi kó exhaust gbogbo tó náà ti kádàrà fún àrẹ́bí wa sọ nínú ọ̀rọ̀ pé fa ajmilu fi tọ́lab tẹ bá ń wá rìsìkì ẹ wà lọ́nà àlàálí ó ṣòro ṣe fọmọnìyàn àmọ́ ọmọnìyàn nìyí á ja ẹ̀mí wa lógun ká lè bàa lè mọ tí ọ̀nà àlàálí jẹ á jẹ̀mí wa lógun afọlùkọ ní àrísìkì yáàtì wà ilẹ̀ yẹsì aṣọ ìbòho hatman wàlẹ́kì ṣẹ̀kọ́ olùmọ́rin mọ́tò oni arisiki yi ati arisiki ipese yoo wa ba wa wọnyi lẹmu yẹ sẹ sọ ibu kódà bọlẹ pé ẹni tọ́lọ̀ ń pèsè arisiki fún yìí kò kúrò lórí ojú kan yóò lọ ba hatman ètò ọlọ́run ọba ẹni tọ́lọ̀ ti ṣe fún gbogbo ẹ̀dá wàlẹ́ kí n ṣe kọ́ olùmọ́rin mọ́tò tọ́ bákan náà nìyí gbogbo ẹnikẹ́ni tí yóò bá jẹ́ ọ̀tọ́ ọlọ́run náà nìyí ń bẹ lákọọ́lẹ̀ náà tí ó bá dé lórí ibú ẹ̀dá wọn lọ́kọ́ ṣàánú wọn kọ́ mọ́ kàwá mọ́ wọn. wà á mi ń ṣe ìn ilá ìdáná ọ̀sán ilá ìdáná ọ̀sán ìwẹ̀ mẹ́nu lásìlò ilá bíkọ́dárì màálù. ọlọ́run ni wà á mi ń ṣe ọlọ́run ní kò sí nǹkan kan tí ń bẹ nínú gbogbo tó ń bẹ lórílẹ̀ lọ́nà àrísìkì fún yín ilẹ̀ ìdáná xaza inú hù òun ọlọ́run ọba òun náà ní xaza inú rẹ̀ wà tó bá yẹ pé owó ni jẹ̀má ọ̀dọ̀ ọlọ́run lówó ń bẹ tó bá yẹ pé ọmọ ni ọlọ́run nìkan ló lè ta ni lọ́rẹ́ ọmọ kò bímá àmọ́ gbogbo tí yóò bá bí lọ́mọ kò sẹ́ni tó lè ta ni lọ́rẹ́ àfọlọ́ tó bá yẹ pé àlàáfíà ni ọlọ́run ló ní àsálámù lórúkọ ọlọ́run àsálámù ni tó bá yẹ pé arísìkì nìyẹn bá ń wá ní àròzáàkù òun lọ́lọ́run àròzáàkù ọba tó ń pèsè òun lọ́lọ́run ọlọ́run ni ẹ mọ̀ dájú o wà á mi ṣe yìí ọlọ́run ní kò sí kankan náà kò sí nǹkan kan náà bẹ́ẹ̀ ni nínú gbogbo dẹ́yìn rí mèremère nínú ọ̀nà ọ̀la nínú ọ̀nà ọ̀la nínú ọ̀nà ọ̀la nínú arísìkì dẹ́yìn rí wọ̀nyí ilà ìdáná ọ̀sá inú ọlọ́run ní ọ̀dọ̀ wọn ọlọ́run ọba ní gbogbo pẹpẹ rẹ̀ ńbẹ ẹ̀wọ̀n kan báwọn ẹ dákun kí lákọ̀ọ́kọ́ dèmó níbi eléyìí o báàbá dín kankan dèmó níbi ayé ni níbi tá a dé ní jẹ̀má ó kéré jù áàdìdì mú bẹ́ẹ̀ pé kò sí tá a bá ń wá àìwá lọ́dọ̀ ẹ̀dá àfọ̀dọ́ ọlọ́run torí pé ọ̀dọ́ rẹ ni gbogbo ẹ̀ ń bẹ̀
ولله خزائن السماوات والارض الله ni pe pe oro aye ati sama gbogbo nta pe ni pe pe oro resources won lo ba lo ni be ni ti sama ni ti le ni ko se to ni afi Allah wona ma be lo wa ara re igi nu gbo ta lo gbe be to ba ko joko wa anfani ti gi fun wa lagujo o mo pe Allahu akbar abin shaga joko be de busun ba ko le ani digi kile be se te ni digi igi la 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 be na ni re be na la we we be na la won igi igi je be la won nkan ogbin erapun nibo ni bo la won e se ronu kan bi tan pe ni ge igi ege abi ge ewedu ewedu didi nbe ka to mo pe eyan mo je o ti nbe ko me eyan to mo be ni awon kan di sin won ti me ewedu die se ko wa se ewedu ni ewedu nbe mo na kai awon kan ewe be ni gbogbo ta nje laye ta mu laye gbogbo ona risiki o ti nbe ko me eyan to mo pe nkan bayi nbe ولكن واذ قلنا لادم ولكن يصفون ادم اسكن انت وزوجك الجنه يوات ياوري ما بنا الجنه وكلا منها حيث شئتما وكلا رغدا حيث شئتما امي جما بنبه لو اغبادو بو سي وي توت ما سي بي شواجو كان نبي ادم عليه السلام اتيا وحواء عليه السلام kan to mo jije mumu ninu aljanna ninu ogba ogba nti ni jije mumu ko so me ni kan kan gba to nbo waye to wa mi wedu dani adilaye na laba adilaye la mo tan pe lege adilaye la mo tan pe lomi adilaye la mo tan gbogbo awon kan tan je mere mere ilahi lowa Allahu akbar so apere nu nkan gbadun be ninu ogba aljanna ni ka nabi adam alayhi salatu ya wa hawa kon to de ni be do das pe olon ni wala taqruba hadhihi ash-shajara gbogbo tin be nbe le lanfani ati je bo se wu yin ke gbadun ara yin dada ama igi to kan yi eleyi o eyo kan yi o ti o pe meji o e gboro de be apere niyan ile aye ta wa yi janna ni ogba ni inu ogba ogba awon eyan ni ile aye lotun lo si ni waju leyin ile aye ogba ni omi eyan be nbe awon eran ko nbe nbe alujonu nbe nbe intan kaluku wa ta wa je ta mu ta lo ta gbe ta fi se anfani aye o tin be nle aye ko mi eyan to daye o ti be nle aye kọmọ ènìyàn tó dáyé èyí tó ọmọ ènìyàn fẹ́ gbé kalẹ̀ oníkálukú wọn là ń sáfù ọmọ ènìyàn fẹ́ gbé kalẹ̀ fún ara wọn à ń sáfù wọ́n lè jẹ ráìsì oníke o lè jẹ ráìsì oníke o lè jẹ tí wọ́n gbìn o lè jẹ wọ́n náà lè jẹ wọ́n lè jẹ ntọ́mọ ènìyàn gbé kalẹ̀ ní ìrẹsì dáníkẹ́ máa jẹ ní láwọn ọdúnmí nù alhamdulilayi ìjọba nàìjíríà wọn fọwọ́ sí a ṣe máa jẹ kí jẹmọ ṣùgbọ́n gbogbo nǹkan tá à ń jẹ lọ́kùn òjò kan adélé ayé làbà wàlélọ́ọ̀hì fọ̀fọ́ inú asánáwá àti wàlárùn ọ̀rọ̀ ayé ọ̀rọ̀ àlùkìyàmà ọ̀rọ̀ sánmà ọ̀rọ̀ ilẹ̀ kò sí lọ́wọ́ ẹnìkan kan àfọwọ́ ọlọ́run ọba nìkan náà nígbẹ́ وما ننزله الا بقدر معلوم والله ني اغبو اي دو الله با نسو كاله فون ني نينو ارزقي بقدر اولدي ولدو الله معلوم طول سيما كيش تو بيا ان كان بيد في واغبا بولون با ني يباي اوجورو ني وقتي ميجي اي لي فيكم bẹ́ẹ̀ ni ẹ bá ní di omi ju ọ̀sà lọ
ke ni di omi ju osa lo bo na ba ni wakati kan ni ero wakati kan na ni ero bi qadari malu ko jibelo wallahi ko jibelo gbogbo eni ati golu ni ati fadaka ni atawon kan mere mere to nbe ninu le gbogbo e o nbe ninu eto olohun jama o me eniyan si koda tai kuro laye tai kuro laye awon kan won yen oni jama kese kun ba ta ko ah ilaye ti wa gbe bayi omo eniyan ti wa jaye ati wa jaye run ko sin to jo o left mama pe kese gbogbo eyan na lori re pe won pe nikan ni na won tan pe ni greatest economics fe gbagbe oruko e o de president of America ni lawon gba tan daye runu awon gba pe population opo opo eyan ni ma di arisi bi ku population mounting fe na to rupo e opo opo eyan ma dari si ku to ba ri be ta ba fe ki osi ko kuro laye a fe ka dira wa ku ka dira wa ku ta ba si be ko osi ko kuro laye a fi ka di awon to nbo na nko ka di won ku lẹ́bùn mọ̀ gbóyìnbó mọ̀ sọ pé ọmọ kan méjì ọmọ kan méjì ọmọ kan méjì wọ́n nítorí pé resources àwọn nǹkan mèrè tó mẹ́ nínú lẹ́lẹ̀ ó ti fẹ́ tán ẹ̀rọ àgbọ̀ ó ti fẹ́ tán eléyìí wá mẹ́lò mí náà nìyí kórè mí náà mọ̀ pé mọ́ ló náà bá ń darẹ̀ láàmú torí pé kí ni lọ́dọ̀ títí àwọn àkọ́bí ọlọ́run ti sọ̀rọ̀ ọlọ́run ò sì bímọ ẹ̀tàn lásán ni ẹ̀tàn lásán òun ni kí láti ìpò nínú tó ń bẹ ńlẹ̀ kí láti ìpò nínú tó ń bẹ ńlẹ̀ ìkànnù resources ti ń bẹ ọlọ́run ló mọ̀ mọ́ àwọn èèyàn kan ti ṣẹ̀mí nàìjíríà yìí títí tán fi kúrò láyé wọn ọmọ tán pè ní petro wọn ọmọ tán pè ní crude oil ní nàìjíríà yìí wọn ọmọ tán pè ní crude oil wọn ò gbórí tí wọn sì kàwé tí wọn kà mí títí wọn ò gbọ pé nàìjíríà ní tó ń jẹ bẹẹ ni ṣùgbọ́n gbà wọn padà discover rẹ náà ni láìpẹ́ wọn tó ti bá bí jẹ́mílì kọ sẹ́yìn wọn tó ti discover ní èkìtì then katsina àwọn kan mí ń bẹ pé lọ́la nìyẹn mọ̀ bóyá atẹ́gùn lákàmọ́ sí báyìí akamọ se bayi naa akamọ buhari si bi ọlọrun ló mọ nígbà náà discover epo ibu petro ta ni ẹni yìí ìgbà náà discover laye laye throughout the whole world ìgbà náà discover ṣe ẹgbà bọ́lá ṣe ròyìn fẹ̀rẹ̀ ọ̀nà ṣe ọlọrun tó gbó ní petro yìí àbí kọ́ọ́rú náà bọ́lá bá ròyìn pẹ̀lú owó mi títí ṣé ọlọrun ròyìn ẹ pẹ̀lú dísù gbogbo àwọn ẹlẹ́yìn kan ni kò sí àwọn ọmọ sí nígbà tán ẹ̀ ṣàyẹ̀sí nìyí bẹ́ẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ ayé pátá làwọn ti jókòó lé làwọn ti gbẹ́sẹ̀ lé ẹ wá wò lé nu petro àti diesel náà sì ó ti ń kásẹ̀ kúrò ńlẹ̀ láyé kò fẹ́ sí mọ́ àwọn ìlú tí wọ́n ní gan ni jẹ́ pé ó ń ṣàn jẹ́ pé at least a day wọ́n produce more than 500,000 barrels per day saudi arabia wọ́n ti fẹ́ diversify wọ́n ti fẹ́ kúrò petro wọ́n ti fẹ́ kúrò bí ọ̀rọ̀ epo ìjọba nàìjíríà náà fẹ́ gbára ìwà epo mọ́ àkótó lè pé kó dé ọ̀rọ̀ oko náà mọ́tò nàìjíríà oko ni family ni family náà wọ́n fẹ́ padà sí nísìnyí ẹ̀wọ̀n kan báwọn tó túmọ̀ sí pé ọlọ́run tóbi pọ̀ o wọ́lọ́hì ọlọ́run tóbi pọ̀ ǹjẹ́ ó jáde sí kí ọmọ ènìyàn láyé ọlọ́run nìkan ló mọ̀ ọlọ́run nìkan ló mọ̀ ẹ rí i pé níjọ́ ní nàìjíríà níyàwó yẹn oyin ṣàlẹ̀ oyin ṣàlẹ̀ gbogbo àwọn kí wọ́n máa ń pè wọ́n àwọn máa ń ṣa kogi ṣàyẹ̀ ń pè wọ́n ó tún nìkan tó tún pè nìkan náà àwọn máa ń ṣàtàn yẹn ọmọ ebola
gbogbo àwọn yẹn kò sí láyé john kò sí ẹlẹ́mìí dẹ́n ṣe lé ní sí tó fi ní millions wàlá tó fi ní millions tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò sí náà pé tó gúnbọ̀ dumping dumping ní wọ́n pè rú wọn nínú plumbers gan bí wọ́n bá kàwé nígbà ní ká ẹ lóun ká ẹ gbọ́n máa rí dumping náà pé pé àwọn bá ti lò bá ti lè máa tẹ̀ expire wọ́n á lọ lọ ni wọ́n á lọ nàìjíríà ní gbogbo lónìí but lẹ́yìn nísìnyí àwọn kan ti di mọ́tò tuntun ẹ̀tọ́ ra tọkùn bá lóun ra mọ́tò tuntun ó máa dé ó máa béèrè láìlọ́nù bá ńlẹ́lọ́nù ni orí ẹ̀ ṣé òun kò ti tún lélẹ̀ èbó kan ti lógan nìyí ọdún kejìlá lórí ẹ̀yìn allahu akbar ọlọ́run mọ́nà náà sí lóhùn ilẹ̀ bí kọ́dẹ̀rì màálù ọlọ́run ní ẹ̀rí adísì kì í tà ń fún yín òun dé wọn ní o òun fún dé wọn sí òjò ní olóhùn dé wọn agbára ẹnìkan gbé olóhùn fẹ́ expand òun ó fi kún àsìkò tó dòrò wàláì kò sóńtàn ẹ dàpọ̀ ẹ wò sórí ẹgbẹ́ dòrò lásìkò yìí ẹ òjò rọ ní december òjò rọ ní january òjò rọ february òjò rọ ní march òjò tó rọ ní april ní tó bá wu ọlọ́run ní máa ń ṣe bẹ́ẹ̀ ni ní tẹ́ ka ẹ tẹ́ gba pé ẹ àsìkò ojú ọ̀tọ̀ àsìkò ẹrun ọ̀tọ̀ ẹ àdámọ́ lẹ fi sọ̀rọ̀ agbára ọlọ́run ju àdámọ́ lọ ó ju bẹ́ẹ̀ lọ àsìkò tá a wà yí àsìkò ẹrun ni ẹrun tó rùn ó mú gan ọlọ́run sì tún tù wá lára ó tún fòjò sí lálẹ́ àná allahu akbar kẹ́nìkan máa sọ pé ara ẹnìkan lè ṣe kẹ́nìkan lẹ́yìn ọlọ́run ọ̀la ẹ̀kọ́ sóńtọ̀ wàrúsánnárí àhàlàwákì fàánzánnáminasàmà ìmá a fàásùnkọ́yìnà kùmùhù wà máa tún láwùmí xọ́sìn ní ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ni wa arsalna ar-riyaha lọ́pọ̀lọpọ̀ ọlọ́run máa ń lo ríḥ ọlọ́run máa ń lo ríḥ ẹyọ kan tó bá fẹ́ bínú sáwọn ẹ̀dá ríḥ atẹ́gùn kan ti tó ó ti tó kún fàyà kún ó parẹ́ bẹ́ẹ̀ síbẹ̀ àwọn èèyàn kan bẹ ọlọ́run ti fi atẹ́gùn pa wọ́n rẹ̀ ó pa wọn rẹ yanyan atẹgùn kìí ṣe atẹgùn tó ń gbé coronavirus là ń sọ atẹgùn gangan kámátì wàá sọ pé lára ìfi ọ̀nà gba fi ya atẹgùn fi jẹ̀yàn ń yà òun ni kó tún gbé àrùn kó gbé àrùn káàkiri àwọn ìbọn náà wọn làwọn ti máa máa pè ní airborne disease ndi wọn fà láyà ara wọn ṣe coronavirus ṣe airborne disease ni àbí kìí ṣe airborne disease wọn àti ẹrí yẹn yanjú wọn àrí yanjú àmọkànlẹ ká máa bo mú ni ìwọ ara àbí mascara àdàbí mascara di sin yẹn lọ ní òdi bọgbọn mi nínú ó ti mẹlẹ mi lára bàbá kò sí corona mọ ẹwọ ó ti mẹlẹ mi lára o jẹmọ tọ́lọ́n bá fi atẹ́gùn bẹ́ẹ̀ dá wí ríṣù lọ́lọ́run olò àríṣ àlò ní mufrod àmọ́ bọ́lọ́run bá fẹ́ fi atẹ́gùn kẹ́ẹ̀dá á pè ní kí ni àríyá òun atẹ́gùn tó mú ọ̀pọ̀lọpọ̀ oore wá jẹ́mọ́ ẹmu nǹkan máa ní bí nǹkan ó bá bàjẹ́ yóò bàjẹ́ náà ni kò yé kọ́nà kó fi ṣe ẹ̀ṣọ́ oníkálukú wa ok àwọn kan jóná mọ́lé àwọn kan wọ́n kú sódò omi gbé wọn lọ àwọn kan wọ́n jábọ́ wọ́n kú ẹ dákun ṣé ìyàtọ̀ ń bẹ láàrin mẹ́ẹ̀ẹ́ta mo ń bẹ̀rẹ̀ ni o ṣé ìyàtọ̀ ń bẹ láàrin mẹ́ẹ̀ẹ́ta ìyàtọ̀ kò sí ìyàtọ̀ èyí tó jábọ́ tó kú ikú náà ni èyí tí ó jóná mọ́lé ikú náà ni gbogbo ọ̀nà tí yóò bá gbà kú ọ̀nà kan náà ni tí wọ́n atẹ́gùn bọ́lọ́mọba fẹ́ atẹ́gùn fi ṣe ìbáwí fún ẹ̀dá
on atagun eyo kan na amategun kan ni eh eh injumo wa balare onikaluku ototo amabi kan na lo pada jasi bi kanan ikuinan ole yele mesmeji ole bele bi ko lare amabi kan ikuinan ona kanan shugma ya ba si wo si ni eni atagun gbe to ja tutu ateni atagun gbe to gbe senu transformer kono ko fi se so wa o ateni atagun gbe to gbe sinu na gbogbo won ba kana je iku kana lo pa gbogbo won ke kana ni sababu ama ar-riyah opo atagun lo nje be eni pe omi awa atutu ise to won se lara yin oto omi awa atun momi dani yo momi dani ise to se lara yin oto atagun atagun lo ba se wa kale yi an gbadagun sara to ba tun bo sita tita tun yato o tun yato la hi toro yesi jema to do ba ro lo atagun to ma nfe ngba tun yato odo tun wa dani yo tun yato bo se yato lara yin eyin eda be na lo yato lara awon nkan ogbin nkan sin awon eran to sin so ni kaluku yin lanfani lototo tagbara omo eniyan ogbe esi oran tan so yi esi kuran to anfani tin be nu ategun po ti o lo nka ti o si jora won olorun fi ma n lo gbolohun yen to ba je pe bushro irodunu olorun fi se fun eda olorun ope ni kini ar-riyah awon to ye pe to olorun fi beda wi ni olorun o lo gbolohun are olorun wa ni wa arsalna ar-riyaha olorun ni awa ran awon ategun to tumo si pe ategun to nfe lo to nfe bo jama ko sadede fe fun rara re oye ategun to nfe lo to nfe bo ko sadede fe fun rara re yen la fi pe la fi sin la fi gbe tobi yen la fi safomo fategun yen la fi wa iranlowo ati ikapa aye wa lodo ategun osipita ti wa afodo olorun oba to da gbogbo e bategun ba si je sababi ti o te wa lorun na ni yi jama olorun na la pe to di pe ko seyin olorun ohun la be ohun na ba wa mu duro ola ni ko ba wa yi pada ke sha de gola mo wa pe abi la mo wa bu anabi wa muhammad sallallahu alaihi wasallam wa la tasubbu arrih ay bu atagun ke be bu fu ko rara re ko sha de de rara re ko dara re de ko yo rara re olorun lo da olorun lo si ran ade do gbona ade do tutu olorun lo ran so ai gbategun ah gbategun o ṣiwo lele yo tegun ah ategun buruku lele yo ama mo so ba mo ko da to ba ti n ṣe bẹẹ ni o ti n bu ọlọrun to naa nu ti o ba bẹẹ lara mu ọlọrun ni ah ọlọrun dakun ṣaanu wa o ah ile ife pọ ju o nigba mi ategun mi a kọ lebi pe otutu yoo wa di otutu a ma wa wọ sọọsi kaakiri allahu akbar lọwọlọwọ báyìí nílẹ hausa oorun ilẹ hausa kò sí fẹnu sọ agbọ́ rìpọ́tù pé kan nínú àwọn governors nílẹ̀ hausa sọ fún aráàlú pé ìwọ tí oorun àti ramadan bá fẹ́ lọ papọ̀ já o tó bá dẹ̀yìn ramadan kó máa sàgbèsè padà tó bá tó stage bá ní kò tako ẹ̀sìn ọlọ́run torí pé àìjẹ́ bẹ́ẹ̀ ni yóò kàn máa ṣe òkú yẹn káàkiri nígbà tí yẹn ń ṣe òkú ẹ̀yẹ jẹ́mọ́ tó bá dé stage bá wọn torí pé àwọn èèyàn nìyí wọn kàn dákú pé nígbà míì lásìkò ajì ní ọjọ́ àràfà tí oòrùn bá pọ̀ tí ó sì ń tẹ́wẹ́ sásí ẹyẹ sánà ẹgbẹ̀rún bá pọ̀ nígbà báwo báyìí ó ti jóná oòrùn ti jó oòrùn tó le àwọn ọmọ ìyá tó ń lọ sudan ní ọlọ́ kéwù sudan wọ́n nígbà tí ìgbóná oòrùn tó bá lé láàrin ọjà ẹ̀ka wọn gbọ́ ẹ̀ka pariwo
o ti ya ore ti eni won ton ti ya ore ti eni latara igbonorun gbogbo eleyi agbara olorun ba ni e to ba fe ju ara lo olorun la wa pe anabi wa muhammad sallallahu alaihi kama tara oluwa wa tabarata gun to nfe allahumma inni as'aluka min khairi ma fiha wa khairi ma arsalta biha oluwa wa atoro lodo re ore to fi sinu e ati ore to fi natagun yi wa a'udhu bik asadi oluwa wa min sharri ma fiha wa sharri ma arsalta biha aburu to nbe inira to nbe ninu re dakun wo lohun lo wa jinisi ba se ma se ni aye bi atagun lowe aye pe atagun aye wa na lowo be ile aye si bu atagun gbogbo to ba ti ja won kan adama aye bu won olohun lo ran won atagun ni orun ni oru dudu ni osupa ni aye bu won olohun ni wa arsalna ar-riyaha owona awon atagun lawaqiha lawaqiha nta pe ni loqaha oun ni ta ba ti ri ewe ewe zobo oun pe ni hibiscus flower kini green ire to ma dabi itana gbogbo ewe lo ma ni itana ma da ewe ti itana ehe itana ni biyan ba mu eko mbembe o ta ba mu ta ba fi si bi ewe mi pelu owo olohun ewe ni ta fi si ni adun tele yi ma ni eleyi na ni awon agbe ma nse daada ngba ba gbin abado lo to ba ti wo bayi won ni kan ya bo yo po lori ebe bi marun ara be ko je meta won mo meji nbe won fi lole nbo mi to won ma wa se deji pe to won mu kini ododo eleyi ododo agbado eleyi abododo nkan gbin mi eleyi won fi si bi nkan gbin mi to si jasi pe taste won ototo ni won gba ba ti mo eleyi taste visitor won eleyi o wa fun ni taste eleyi amọ tọlọrun so fun wa laarin yi oni pe awon esusujo ta pe ni cloud esujo jama to nbe sama ta wa lo nbe sama o nbe loke wa ni tumẹ ki se pe o nbe ninu sama esusujo si ninu sama ibi ti sama wa se esusujo kekere ko kekere ko in fact e ma nbe ninu plane ṣe rí bá ṣe jókòó yìí táwọn wo táìsì ńlẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lẹ́sìn máa wo gbogbo àwọn kùrukùru táì ń pẹ kùrukùru ṣíṣùjọ ẹ̀ mọ̀ wọ́ báyìí ẹni gbódókè báyìí bọ̀t nílẹ̀ lẹ́nu ìyá gbódókè báyìí tẹ́ bá wà nínú plẹ́ẹ̀tì plẹ́ẹ̀ ní bá gbéra tó bá ń lọ tó dùn báyìí ní gbókè lọ ẹ kàn rí pé inú àwọn kùrukùru ẹ̀ mọ̀ gbà lọ bí gáàsì ni gáàsì ẹ wà ti wà lókè ẹ̀ plẹ́ẹ̀nì ti kúrò lẹ́ o ti kúrò ní kurukuru in fact ẹ jẹ́ mọ̀ pé tójò bá ń rọ̀ òjò ipa plane yes tójò bá ń rọ̀ òjò ipa plane àwọn tó máa ń bẹ nínú grand prix pé nínú plane àwọn òtí ẹni mọ̀ gbójú rọ̀ títí wọn ẹni tẹ́ wà lẹ́nu pé òjò ipa wà àgbàrá òjò àwọn tó ń bẹ nínú plane àwọn òní mọ̀ ní kurukuru ti wà lókè ẹ mọ ara wọn kurukuru lọ́ọ̀kan nígbà tí yàn rí gbó wọ́n tó plénu kan wọn lọ́ntì ẹ ní ẹ̀mọ́ rí lábẹ́yìn báyìí so àwọn òṣìṣújú ni wọ́n ṣe dì ní jẹ́mà kọ̀kọ́ dì kìbìtì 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 dídì tó dì kìí ṣe bó dì bíi búlọ́ọ̀kù kọ́ kìí ṣe bó dì bíi àpáta kọ́ plénu àmọ́ gba bẹ̀ kọjá tẹ́sì nígbà kankan tẹ́sì nígbà kankan àwọn eléyìí ni làwọn ń pè ní làwákíhà olọba allah subhanahu wa ta'ala olọhun wa ma wa ran awọn atẹgun katẹgun ma ti ko ti awọn kini yoo ti eyi ti o ti lọ sọyọ ti o jo rọ nbẹ ti wọn na ba bọta gba mi o ri bẹ o kàn pe ojo yi ṣubọ ojo ló ń bọ yìí o kurukuru ẹ wọn kàn pe o ti kúrò ọmọ kó tó ti lọ olọhun katẹgun ma ti lọ
to dupe bi ti o ti ro ke de be eyin te daminu agbadanu ni e kan tanra yin ni ba na ma so won lo gbo gburirodo wa lo daminu agbadan to do ba ro mo nko Allahu akbar yo ma ti lo na de yo ti lo orun to mu tele tele ko ba nu mo ah ojo lele yi pelu gbo olon bo lon fe ojo si riro adegun to lo bayi loro ba to yo ba to fe yan yo ba tun jade ah ojo yo ro mo ah gbele lo mi alai a fofun gbe mu alai ni akai wa ni ah o ti ti so hun awon yan buru awon bless bega ana se bridge o ti ti so bega ko ما ترى رأي إنتو شل الألوان شوفوا ماي الله لو أرسلنا الرياح الله لو الله بالأمور واتقن لواقع كما تيا وين شيشدو كما تي والله بيج باتي يامو غريني يكون بيكان أبغى ملوسي بومي نينو أما بيجين كونديشن يو متى واسع كونديشن كوني early 90s لو أجي كور we si wa ninu biology nisin o pe kini kan ni dispersa dispersa awon bo shin ko nisin yo awon ni gba ni o ta ko ngbon lo ni aye ko lo ni ki gba gbe kankan alhamdulillah dispersa ni pe to ba mu osan o ti koro nedan o mu kan ni pe mangoro ojunu ehe atagun atagun o gbe itatagun o gbe nbe nu ite pe ese awon yen lo fi gba ma se ngba eniyi ibe kan bi na ngba lo yen be lo lo wu si tan pe lara dispersal ni ama won ton awon ton mo npa agbe mo nse awon na mo nse be te ton ba fe disperse awon kan ogbin ton ba fe disperse re won mu intele yi ni won gba ninu re won fun awon yoku re won fun awon yoku re jama so let us be eleyi agbara olorun ba allah subhanahu wa ta'ala olorun fa anzalna min as-samaa'i ma'a ibiti ategun to won na ba ni ko ti e sojudo lo yo wa ti lo be ibe ni ojo ti wa ro to ba wa ro to nko fasqinakum olorun ni awa na la to fun yin mu ohun ọlọrun ló ń pàṣẹ kó rọ òun náà ló tún wá fún ọmọ ènìyàn ní omi mu kódà kìí ṣe ọmọ ènìyàn kan bọ́mọ ènìyàn ó ṣe mu bẹ́ẹ̀ ni irúgbìn ó mu bẹ́ẹ̀ làwọn dábà àwọn ẹran ó mu wọ́n mu kódà n ti dábà mu táwọn irúgbìn mu ó dun tọ́mọ ènìyàn mu lọ bẹ́ẹ̀ là ń mu nínú omi mélòó ẹ fi ra kúnmílẹ̀ kó wá mu omi lé yín ẹ mọ̀ pé gbogbo kọ́mpánì pé tó yẹn ní tẹ́ mọ́ ni kò tó ràkúnmí mu ràkúnmí mu omi tí ó tó fún the next 40 days ibẹ̀ nínú wọn yóò mu omi fún omi tí ó tó fún 6 months tèmi tá a bá mu láàrin wákàtí kan sí wákàtí méje á tún mọ bẹ́ẹ̀ rẹ̀ mí nígbà tá a sá ní fàkúnyà á ní fàkúnwáyà ti ràkúnmí nù kámọ́ ti wá sọ ẹ dákun kí ló ń jẹ kí ló ń jẹ ẹja ẹja lomi mu náà lomi mu ku ẹja náà omi náà ló pẹja àwọn nǹkan ọ̀gbìn àwọn ẹrú àwọn nǹkan ọ̀sìn wọ́n mu omi ju ọmọnìyàn lọ jama ọlọ́run ní àtẹ̀yìn àtàwọn àtúnkálùkù fa asùnìyàn kò mú afúnyẹ lomi mu wà máa ń tún láwù bí kọ́ọ̀sì ni ọlọ́run ní abẹ́yìnlẹ̀ ń ṣọ́ fúnra yín ni ntun ọlọrun ba sọ yìí ṣe ilẹ ní kapa rẹ ni ẹyin kọ o ọlọrun ba ni khazinu khazinu òun ló dá odò òun ló dá omi òun ló dá gbogbo ẹ òun náà ló sì pàṣẹ gbogbo ẹ kó mọ lọ bó ṣe ń rọ ni òdi wọn tó fi ń rọ àwọn kan ní kẹ́nàdé pé water cycle àwọn bí wọ́n ṣe ń kọ nísìnyí nínú biology omi tó wà ń lẹ̀ òun ó fa mu òun ó wà dá padà tí bá náà ló ṣe wá rọrùn ni bá ń kọ́ agbára ọlọ́run ọba ni wàláì agbára ọlọ́run ọba ni àwọn ìlú kan bẹ̀lì yìí tó yẹ pé oòrùn bóòrùn bá ṣe mú òun nìyẹn ṣe máa ń rí òjò ṣe pé táyà ń rò bẹ́ẹ̀ táyà máa ń rò ní pé ah tóòrùn bá mú gan-an wọ́n á ní kí ni òòrùn kí náà wọ́n pè wọ́n á lóun òjò
mo tan ara re iro lohun pa awon lu kan be orun be kekere ko ojo si ni ro opolopo le laruba wa pe se ba rojo be ni wo se ba ri ojo won la yin lu kan be ni lu sudan yi 50 years ojo kan be ojo ko kan 50 years ojo kan so orun mo tun mo se pe ko jo ro ehn experience ti wa lawojo wa niyan experience ti ni yin o dari adamo nto olohun oba to da yin o se ko agbara olohun oba ko kuro jama bo se janu abena ba allah subhanahu wa ta'ala ko sale ko imani fun wa ama tejo se suwa jo ni ola ala tozi abi tozi insha allah wa sallallahu ala sayyidina muhammad وعلى آله وصحابه وسلم والسلام عليكم ورحمة الله